àparò náà ò lóògùn, ó ní ìfura lòun ní. Ó ní tóun bá rí olóko tó bẹ̀rẹ̀, òun mọ̀ wípé òkú ló mú. Ní ìgbà kan, àwọn ẹyẹ kóra wọn jọ, wọ́n wá ń ṣe ìjíròrò. Àṣá sọ wípé òun ní èékánná, òun nífọ̀. Ẹyẹlé ó sọ wípé òun ní agbára ní ìyẹ́ òun láti fò dáradára. Wọ́n á béèrè lọ́wọ́ àparò, wọ́n ní kí ni ìwọ ní? Àparò wá dá wọn lóhùn wípé òun ní ìfura lọ́pọ̀lọpọ̀. Àwọn ẹyẹ tó kù wọ́n wá fi ṣe yẹ̀yẹ́. Ní ọjọ́ kan, ọlọ́dẹ ó wá dẹ páńpẹ́ sílẹ̀. Nígbà tí ó dẹ páńpẹ́ yìí, ká tó wí ká tó fọ̀, páńpẹ́ yìí ó mú àṣá ó sì mú ẹyẹlé. Àmọ́ àparò ó ríbi sá lọ. Àwọn ẹyẹ tó kù wá béèrè lọ́wọ́ àparò, wọ́n ní báwo ló ṣe ṣe? Ó ní òun ò ní ìkankan, òun ò lóògùn, òun ò sì lẹ́bọ, àmọ́ òun ní ìfura lọ́pọ̀lọpọ̀. Gẹ́gẹ́ bí ènìyàn, ẹ jẹ́ ká mọ̀ wípé ìfura ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tó nílé ò bá fura, olè ní òkò. Pánsá ò fura, ó jì síná. Ajá ò fura, àjà á jìn. Ẹ jẹ́ kí a rí dájú wípé ní gbogbo ohun tí a bá ń ṣe, a ní ìfura. Ìfura yìí òun ló máa ràn wá lọ́wọ́ láti má kó sí páńpẹ́. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Ó dìgbà, a ó ní pàdé ayọ̀.